kúlù sẹ́ni ma ti máa ṣùd. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá ti rí ṣe ìdẹ̀ra fún báyìí pátá lọ́nà kan àbọ́nà kejì yọ́mọ lóhun kẹta. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé à ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́. Ìjà ìlara kì í tán bọ̀rọ̀. Ẹ jẹ́ á gbà pé gbogbo ohun tí ń ṣe Jamiu Adégún wa, ẹ jẹ́ á gbà pé ìlara ni. Tó bá dẹ̀ ti rí jẹ́ báhun, a à ní fẹ́ rú ẹ kù àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ni pé bó bá ti rí jẹ́ báhun, irú ẹ̀ ò ní dópin. Ẹ rí i pé bẹ́ẹ̀ bá tún parí eléyìí, ẹ̀yẹ tún jà mí. Dandan ni lópin ìgbà tọ́lọ́run bá ti ń gbé ẹ̀yin ga, ẹ mọ̀ jà ni. Ẹ mọ̀ jà ni. Àyàfijọ́ tí ìlara bá tó kù lára, tó bá tó gbà fọlọ́run pé Ọlọ́run ló ṣe gbogbo eléyìí. Ayẹ̀ lé ní kí Jamiu Adégún wa, ẹ lè ní ọmọ lára. Gbogbo tí ń ṣe yìí ẹ lè ní ọmọ sí. Ẹ báwo ni o ṣe ní ṣe? Ẹ̀yin ń tẹ̀lé kọ́lá Ọlọ́wọ́ kọ́lá Rọ̀súl. Òun ń tẹ̀lé kọ́lá sọ kọ́lá Ṣéèk. Ẹ̀yin ń tẹ̀lé Ọlọ́run sọ Ànábì sọ. Òun ń tẹ̀lé àwọn bàbá wí. Àwọn bàbá sọ. Ẹ̀yin ń bọ̀ ilẹ̀ ń rọ́. Òun ń bọ̀ ilẹ̀ ń dá. Ẹ rí Pọ́lá Ọbàlẹ̀ kan náà ní sọ pé Ọlọ́run ọba gbé ẹnìkan ga, Ọlọ́run gbé wa ga jura wa lọ́nu ayé. Ẹ̀yin ń gba àwọn èèyàn lálejò lọ́tùn lóṣù, àwọn èèyàn ń wọnú ìsìláàmù, ládàá yín ń pọ̀ sí. Adlil ni ọ̀rẹ́ wa fi ń rí ẹnìkan. Ẹ̀yin ṣe prógráàmù láàrin field, odidi field, òun ṣe prógráàmù lágboolé, ẹ̀wá ni wọ́n mọ̀ lára. Kò lè mọ̀ rí bẹ́ẹ̀. Ustaz, ẹ̀yin ń ṣe prógráàmù, ẹ̀ ń gba gabi abi 500 dozens, jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ìyá wa ń ṣe prógráàmù, ń gba 10 dozens, 15 dozens, ẹ̀wá ni wọ́n mọ̀ rí bẹ́ẹ̀. Yóò lára. Àwọn Jamiu Adégún wọn lára, kò lè mọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ ń ṣe prógráàmù yìí, ẹ̀ lọ ìlú kan lẹ́nu ìlú kan lọ́la. Odidi ìlú kan kò kúrò nílùú kan sí kan láyé tiẹ̀ rí àyàfa gbolé ságbolé. Yóò lára, bàbá yóò lára. Gbogbo nǹkan tá a kàn máa bẹ Ọlọ́run ọba lékè ọlá ni wípé a padà sí àìdá, a padà sí aburú tá a fi wá dára wọn, tá a fi kú lórí kọ́lọ́lọ́ kọ́lá Rọ̀súl Ọlọ́run ọba ìṣe wa. Dandan náà ni Ànábì Muhammad sọ wípé sallallahu alayhi wa sallam fáman àṣà ẹni tí ó bá sẹ̀mí nínú yín fàlìyàkọ̀rà fàlìyàrẹ̀ tí láfàmì kẹsìrà. Yóò rí ọ̀pọ̀lọpọ̀ àwọn contradiction, ọ̀pọ̀lọpọ̀ ìyapa nínú ẹ̀sìn. Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ọmọ ṣẹlẹ̀. Báwọn kan bá ti ń tan náà mọ́lẹ̀ ẹ̀sùn náà, a mọ̀ rúru àwọn Jamiu Adégún àti ọmọ paná ìmọ́lẹ̀ ẹ̀sùn náà. Iná dẹ̀ sí lélẹ̀ yìí. Wàlá tẹ́ jídá súná tálẹ̀ ìtàwílà. Wàlá tẹ́ jídá súná tálẹ̀ ìtẹ̀gùdélà. Ìlànà Ọlọ́run sì ni kò lè yí padà. Abẹ́lọ́run ọba lẹ́kẹ̀ ọlá Ọlọ́run kí ó gbé ń jẹrí o. Ọlọ́run ti ń gbé yín sókè. Ọlọ́run ọba lẹ́kẹ̀ ọlá òní rẹ̀ ilé bàbá. Ẹ mọ̀ jà fọlọ́ sílẹ̀. Gbogbo ohun tí ẹ̀dá bá ti ń ṣe láyé, tó bá ti ń ṣe sùúrù, mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe ń ní ẹ̀dá tó jẹ́ onísùúrù. Wọ́ta wá sọ bí sọ́bùn, wọ́ta wá sọ bí mọ́ríyàmà. Ọlọ́run ọba lẹ́kẹ̀ ọlá náà kò ní jẹ́ kí sùúrù yín ó dópin. Ọlá ìjẹ́ ọ̀kan ṣoṣo Ọlọ́run. Ọlọ́run ọba ò ní fi kálukú wá sílẹ̀. Ọlọ́lá ìlà ìdálọ́ akínyìn ẹkú ètò ẹkú jihad. Abẹ́lọ́run ọba lẹ́kẹ̀ ọlá kọ́ gbà fún àtẹ̀yìn àti gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe wàhálà lórí jihad yìí àti gbogbo àwa náà. Ọlọ́run kọ́ gbà fún wa ní ìbàdàn. Ọlá ìjẹ́ ọ̀kan ṣoṣo Ọlọ́run. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fọlọ́. A ṣe kí àti ìkẹ́ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kírísítẹ̀nì ni mí tẹ́lẹ̀ kó tó rí pé mo di Muslim. Ṣùgbọ́n aláwọ̀kọ́ nínú èèyàn tí wọ́n kọ́ mọ̀ ní kọmpárétọ̀. Jamiu Adégún wa ni mo kọ́kọ́ mọ̀ tí mo kọ́kọ́ gbọ́. Ìgbà tó dẹ̀ ń sọ̀rọ̀ nígbà yẹn pẹ̀lú bó ṣe ń kò ti Bible nígbà yẹn, mo pé ẹni ohun tó àṣírí àwọn kan tí ò jiyàn, mo láìkí ẹ̀. Ìgbà tó wá yá tí mo wá padà rí program Alhaji Yusuf mo wá pé kíní yàtọ̀ síra. Because the system tó ń fi ń ṣe lecture yẹn nígbà yẹn kò ṣe lecture láti fi géènì ọkàn àwọn èèyàn. Bí ká sọ pé èèyàn fẹ́ lọ ṣe competition pé ẹ jẹ́ ká lọ ṣe ta ló máa win, ta ni kò ní win, òun ló ń ṣe. So ìgbà tí mo wá rí Alhaji Yusuf mo rí pé abínibí ó yàtọ̀ sí ability. Ẹ̀dá tó pọ̀ lọ́n ti kà lára rẹ̀ dá tó lọ́n di perfect iṣẹ́ lára ẹ̀ ní Alhaji Yusuf. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n nípọ̀ o tèmi ò ní. Aláàkọ́kọ́ ná tí wọ́n bá ní kọ́ lọ fún ìyàn lẹ́bùn ọpọlọ alhamdulilah.
torí tó bá gbé sókè ibi tó fẹ́ gbé ká mo ti mọ̀ tó bá wá gbé sókè ibi tó fẹ́ gbé ká aláàjì náà mọ̀ n tó a fi yàtọ̀ síra wa ni pé kó o tó gbé kalẹ̀ mi máa tako ẹ̀ ẹ ṣàwé má gbé kalẹ̀ ibi tó fẹ́ gbé sí ibi tó fẹ́ gbé sí lélẹ̀ ṣùgbọ́n aláàjì ṣòfò ó ní sùúrù yóò jẹ́ kó o gbé ká ibi tó bá fẹ́ gbé ká dáadáa èmi ò ní sùúrù yẹn. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe comparative a ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù yẹn bí bẹ́ẹ̀ kọ ẹni rí comparative ṣe mi ń fẹ́ kọ́rọ̀ mi pọ̀ mo kàn yà síbẹ̀ yẹn ni àtìgbà tí mo ti wá nífẹ̀ẹ́ aláàjì gbogbo ohun tó lọ kára pé kí wọ́n máa ṣe gbogbo ẹ̀ ló ń pọ̀ sí dáadáa. Ní tí mo fẹ́ rọ aláàjì fún ni pé aláàjì jamiu adigun wà ẹni tá à ń sọ yìí ó nídìí láti jìyà o ó nídìí láti jẹ ìyà kódà kò wù mí kí ìyà rẹ ó pẹ nítorí ibi tó fa ọ̀sásì mi sí ibi tó wọ wọn sí kò tẹ̀mí lọ́rùn ọ̀gá wa ọ̀rọ̀ ayé gbogbo ilé tẹ́lẹ̀ ẹni tí wọ́n sì gbé dání ògbọ̀nà bíbá ẹ lọ ó wá mú àgbàdo wá sọ àgbàdo má dé ọ̀sásì wọn wá da láwàdà àdìrẹ kí ni lẹ́kṣọ̀ aláàjì ní í ṣe pẹ̀lú diaspora kan tan blogger sáwà ń tún sáwà fẹ́ gba ara nípa ni ṣàbí àbáwà jẹ́ olóṣèlú ni jamiu dé ti torí àtẹnujẹ àti fi ara títí ẹnìkan àti ọpọlọ kíkú tàbí kí n sọ bó ti ya wèrè ó wá lọ kọ́ọ̀sì òjò débi kó wá ń kọ́ ẹyẹ ilé pọ̀ má díẹ̀ ó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ o ipò kíkó tó ń kálukú bá bára rẹ̀ yóò gbà kádàrá ni ipò tá a bára wa lórí ọ̀rọ̀ jamiu adigun wáyé àti gbà sí kádàrá ohun tó kàn wù mí ni pé kálàájì jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ ká nídìí àti máa àbó nídìí káṣẹ máa vóòtì kò tó di pé bóyá máa fìyà jẹ ni tó yà pé abá máa vóòtì ni ẹ jẹ́ ká dá platform kalẹ̀ tàbí tàbí máa sign tàbí máa vóòtì tó bá pé voting ló máa tó bóyá ní ibi tá a máa vóòtì dé kó tó di pé a máa jẹ ó ti tó stage tó yẹ kó jìyà nǹkan tó ń dá dúró gangan lèmi ò mọ̀ ohun tó fa ìdí ọ̀rọ̀ tèmi ni kí ni tó ń dá ìjìyà jamiu adigun wà dúró ṣé owó ni àbáwọn agbófinró wa ló ń gbàbọ̀dé ni àbí aláàjì ló ń wò pé káwọn expose ẹ̀ díẹ̀ sí kó tó di pé bóyá because in fact mo ṣe láti ẹ̀fẹ̀ kí lè sọ̀rọ̀ sí ìyẹn náà aláàjì yusuf ọlọ́run bá mi lékun dáadáa yín ọlọ́run mà ní fawúrú ṣe yín gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́gbẹ́ sọ́mi ìwé ẹ̀rín lára tèmi náà torí mi tí mo bá yín sọ̀rọ̀ yìí mo kọ́ jẹ́dá kan tó fi lè kókó tó bá ṣẹlẹ̀ pátápátá ọlọ́run ló mú wá ìgbà tí máa dẹ́kun ọlọ́run ló mọ̀ irú okó tó máa pa mí ọlọ́run ló mọ̀ àléébù kan ṣoṣo tèmi ni pé mi ò kí ń rárá gba kéèyàn máa ṣàbòsí kí n dé absorbe ibi tí wọn bá ti ń ṣàbòsí ara mi ò kí ń gbà àyàfi tí mo bá sọ òtítọ́ tó ń bẹ́nu mi ara ọmọ aráyé dẹ́kun òtítọ́ dágbára lọ́wọ́ lọ apá àtàwọn yẹn ká yín kò ní káwọn ọmọ yín bàbá wa adépọ̀jù náà ọlọ́run jẹ́ kí wọ́n gùn lẹ́mìí agara ò ní dá wọn wọn àwa nífẹ̀ẹ́ bó ṣe òkè wọ́n pẹ́ láyé tó wà nífẹ̀ẹ́ sàn ló gbà láháólà wọn là kò wá tá ìlàbìlà ọlọ́run bá mi túbọ̀ lékun dáadáa yín ọ̀tá ò ní borí yín o gbogbo àwọn evidence àwọn tẹ́ ti send tá a ti ń gbó sẹ́yìn títí dàsìkò yìí ó ti tó nǹkan tí jamiu adigun wà máa jìyà lé lórí ká tètè yanjú ọ̀rọ̀ títí ẹ̀ kó kúrò ńbẹ ká máa bá dáwà wa lọ ibi tá a bára wa yìí àgbà kádàrá ni o kò dùn mọ́ wa nú rárá wọn jamiu adigun wa kódà tá a bá la dáríjì asáfúláì ọlọ́run lè dáríjì.